ìlú wa. Ẹ jẹ́ ká gbé ìlú wa lárugẹ. Àwa lọmọ Lákálẹ̀, ẹ jẹ́ ká gbé ìlú wa lárugẹ. Àwa lọmọ Òkè Ẹ̀bìtì, Ìjàyè Ẹ̀gàn, Arépopọ́ndà. Ọ̀yọ́ ilé ní orísun wa. Ọmọ Aláàfin Ọ̀yọ́ ni wá. Ìpọ́njú ọmọ ló lé wa jáde. Ìgbà tá a dédìí ọ̀rẹ́ lọmọ òkú mọ́ la fi sọ pé ilé ògbó wa ni. Ẹ jẹ́ ká gbé ìlú wa lárugẹ. Bó bá jẹ́ tiṣẹ́, a tẹpá mọ́ṣẹ́, a mọ̀wé, a lóye, a sì tún lọ́lá. Iṣẹ́ oko gan-an níṣẹ́ wa. Èmi ò ní fọwọ́ òsì júwe orírun bàbá mi. Ẹ jẹ́ ká gbé ìlú wa lárugẹ. Ẹ jẹ́ ká gbé ìlú wa lárugẹ. Ibikíbi tí mo bá lè wà, mo máa ṣojú rẹ ní rere. Ilé ògbó, ìlú ọ̀rẹ́ o. Iwájú iwájú la ó máa lọ. Ilé Ògbó is our town. Let us be proud of our hometown. We are the descendants of the great Olakale. Let us be proud of our hometown. We are the sons and daughters of Òkè Ẹ̀bìtì, Ìjàyè Ẹ̀gàn, who sharpens cutlass with palm oil. Ọ̀yọ́ is our source. We are the sons and daughters of Aláàfin Ọ̀yọ́. Frustration of infant mortality forced us out of Ọ̀yọ́ kingdom. Our children survived when we got to Ore Tree. Ilé Ògbó is our home. Let us be proud of our hometown. We are hardworking people. We are educated, knowledgeable, and wealthy. Our real vocation is farming. I will never be disrespectful to my fatherland. Let us be proud of our town. Let us be proud of our town. Anywhere and everywhere I am, I will be good ambassador. Ilé Ògbó, the abode of Ore Idol. We shall continue to progress. Great sons, daughters, and residents of Ilé Ògbó, join me to celebrate the symbol of our progenitor. Join me to celebrate the reincarnation of Lakale, His Royal Majesty, Ọba Habib Adétóyèṣe Agbájé Arówóọ̀kúnjòyè II, the Olú of Ilé Ògbó, as he adds to his years on earth. Ọba Habib Adétóyèṣe, the great descendants of Aláàfin Ọ̀yọ́, congratulations. We appreciate you, we love you, we adore you. Almighty God that has been with you shall continue to be with you. Under your reign, Ilé Ògbó Kingdom shall continue to witness monumental growth and development. Ọba Adétóyèṣe has a fierce and warlike countenance like his progenitor, Aláàfin Ṣàngó, yet soft-spoken and kind-hearted like Aláàfin Àjàká. Ọba Adétóyèṣe is cool-headed, sociable, and very, very accommodating. His passion for growth and development is superb. Ilé Ògbó sons and daughters are already transforming the town to a masterpiece to behold. Through self-help, we have fantastic road network, modern-day street lights, fantastic medical infrastructure, and free quality medical services, world-class international stadium, industrial estates, and a proposed university, to mention but a few. All these are happening during the reign of His Royal Majesty Ọba Habib Adétóyèṣe Agbájé Arówóọ̀kúnjòyè II, the Olú of Ilé Ògbó Kingdom. Kábíyèsí, the land of Lakale shall continue to witness monumental growth and development under your reign. We celebrate you. We rejoice with you. We appreciate you. May God continue to grant you long, healthy, and prosperous years. Ọba Habib Adétóyèṣe Agbájé Arówóọ̀kúnjòyè kejì, Olú tìlú Ilé Ògbó, òdòdó orí ìtẹ́, ẹni ayé ná níṣẹ́ ìmọ́lẹ̀, ọba tó ti kékeré wá jọba lórí wa. Ó gbójú, ó gbónu, ó láyà bí ìkọ́, ọba tó lè sọ̀rọ̀ wà níbi ẹgbẹ́ ìgbéǹsù tó ń tọ̀ sí ṣòkòtò. Ọlọ́sọmọdé gbàbọ́n lọ́wọ́ ojó ní bàbá wa, ayé mọ rẹ̀rẹ̀ bí eégún. Èmi ò mọ bí Ṣàngó ti mógùn làyà wáyé, mi ò mọ bí Adétóyèṣe ti rí gbẹ̀tugbẹ̀tu ẹ̀ ṣe. Ọba tó ti kékeré wá jọba, Habib Àyọ̀fẹ́, ọkọ Àdíjátù, ọkọ Rọ̀fíà, ọkọ Àlímọ́tù. Ẹni a ní ó lọ tó ń mọlé lọ́mọ Agbájé lọ́lá, èèyàn ta ni ó dì tí ń sọ̀rọ̀. Ẹni a ní àpáǹtàn tí ń ràn gangan nílé bàbá rẹ̀, kì í ràlejò sá. Àtó ti bí awọ, olówó tó ń fowó ṣàánú lọ́mọ Agbájé lọ́lá, yàfun bíi mọ́tò bàbá Jùmọ̀kẹ́. Ọmọ Agbájé lọ́lá ló ń bọ̀ tẹ́ bá ń gbọ́ yàfun. Olóríire lọ́ba Habib Àyọ̀fẹ́ ọmọ Agbájé lọ́lá, oríire náà kò ní dìbànújẹ́ o.
ọba olóríire tó kóríire ran lé ogbó ilé ogbó ìjàyè ẹ̀gàn ọmọ arépo pọ̀ndà nígbà ogun jálumi ọmọ òkè túlùkù àsábàrí ọmọ agbẹrùrú níwájú ológun ọmọ àsábàrí kì í kọjà ọmọ ológun kì í kọré tó bá dijọ́ ìjà káránṣẹ́ sàsábàrí tó bá dijọ́ eré káránṣẹ́ sólógun ọmọ àgbò dúdú la fi ń bọ̀ àsábàrí ajá dúdú la fi ń bọ̀ lógun ọmọ agbájé lọ́lá kábíyèsí ọba Habib Adétóyè ṣe Agbájé Arówó Ọ̀kúnjòyè olú tilé ogbó ilé ogbó ọmọ lákàlẹ̀ ọmọ arépo pọ̀ndà nígbà ogun jálumi ayérónfẹ́ ọ̀kọ̀mí aráyè rúwà ọmọ pamí pẹlẹbẹ kí n kúran gbọ̀ndàn ará Ògúnmọ̀ṣọ́ ọmọ yahúya kin ogun lè já kélébé ọmọ Baṣọ̀run Ọ̀yọ́lé ọmọ àjẹpẹ́ ayé ọmọ àtẹ̀pẹ́ ilẹ̀ ọmọ gbàgèlè àṣà ń wo gbàgèlè àṣà tó bá dalẹ̀ mò ń bọ̀ wá takọ́ fi ń bá bò lọ ọmọ Baṣọ̀run ọ̀kọ̀mí ará ẹ̀bìtì ọmọ alẹ́gun lérè orí ẹṣin ọmọ ọ̀sìnì ọmọ ọ̀rẹ́ ni wà ọ̀kọ̀mí ẹran ń bọ̀ lábàtà ọ̀kọ̀mí ẹran ń bọ̀ léèsún gbogbo ẹran tó bá wọlé ti dẹran lọ́balọ́ba ọ̀kọ̀mí kẹrin kẹfọ́n kó dùgbẹ̀dùgbẹ̀ ọmọ gbégún sọ́lé ọmọ gbégún sọ sàgbà láàbẹ̀ ọmọ àgbèjàgbélẹ̀ dọ́rọ̀ ọmọ yahúre ọmọ ọ̀dọ́mọlájà bíi èkúté ọmọ adọ́mọlóko bíi ehoro ayérónfẹ́ ọmọ òfin nǹkan wìnì bọ́ nǹkan wìnì sí ọba Habib Adétóyè ṣe Agbájé Arówó Ọ̀kúnjòyè. You shall live long. You shall live longer than your ancestors. You shall live longer than Ọlákálẹ̀ ọmọ Ọ̀wàrà Òjẹ̀pà. Longer than Òkúsìndé. Longer than Látọ̀yọ́bọ̀ Ṣúgbàìbí. Kábíyèsí. You shall live longer than Kúṣẹ́lá. Àpàtì oníyanjú ìgbẹ́kúṣẹ́lá olóró erin. Ọmọ ẹlẹ́nu lè sún dìgbèlẹ̀gbò. You shall live longer than Òṣẹ̀kùn. Longer than Ìdòwú àkọ́kọ́ Arówó Ọ̀kúnjòyè. You shall live longer than Akínmóyèrò Akínrìnsóyè Adéríbigbé. You shall live longer than Adélẹ́yẹ Àlí, the first king that brought crown to Ilé Ogbó kingdom. Kábíyèsí. You shall live longer than Akíntọ̀ndé Ọkọ̀ Àfọlábí Arékọ́kọ́rọ́ darí owó. Kábíyèsí. You shall live long in sound health and abundant divine provisions from your Creator, Almighty God. On behalf of the entire sons, daughters, and residents of Ilé Ogbó, on behalf of the entire sons and daughters of Iwoland in general, I congratulate you on this auspicious birthday. May God continue to make your reign more peaceful, more prosperous, more financially rewarding to residents and citizens of Ilé Ogbó. Kábíyèsí Àyọ̀gbóntọ́rẹ́ Adagbagbóntòṣe Àtàrí àgàrà sán gàrà mẹ́ta ntọ́pẹ́. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ mọ̀bì lórí àtẹ. Ẹ ó pẹ́, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, irúkẹ́rẹ́ yóò jẹ yóò dòkìní. Kábíyèsí ọba Habib Adétóyè ṣe Agbájé Arówó Ọ̀kúnjòyè the second. May you continue to live happily. Congratulations. Ìgbà ọdún kan ṣoṣo ni. Best wishes from Professor Ògúntọ́lá Àlàmú, the Mayegun of Ilé Ogbó Kingdom, and Chief Mrs. Ògúntọ́lá Ọlákẹ́mi, the Yèyé Mayegun of Ilé Ogbó Kingdom. Òní tètè lọ́lá Olódùmarè ó gbogbo ọ̀gbọ̀gbọ̀ ìyàwó tí ògbó tìṣẹ́ tọ́fọmọ owó sóńdè sọ́rùn ọmọ owó jẹjẹjẹ ó kú bí ọ̀kẹ́ni abẹ́rẹ́ jẹjẹjẹ ó kú bí ìrù ẹṣin ọmọ Agbájé lọ́lá máa kó wàásù ǹbá pé ọwọ́ ẹ̀yìn wẹrẹ wò bọ́ọ̀ lọ́mọ ogun wẹ̀yìn rẹ wò mọ̀ nsọ wájú gbogbo ilé Igbó ń bẹ̀ lẹ́yìn. Kábíyèsí ọba Habib Adétóyè ṣe Agbájé olú tilé Igbó akí bàbá wa kẹ́ ẹ pẹ́ láyé ẹ fèrègì jòbì àkàṣẹ pẹ́ lẹ́nu kí pẹ̀lú pẹ́ lọ́wọ́ ẹ ti ṣe ọdún eléyìí ẹ tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú owó nínú ọlá nínú àìkú baálẹ̀ tí kì í ṣe baálẹ̀ ọ̀rọ̀. Happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún kan ni bàbá. Èmi náà ni ọmọ yín ìyáàfin Olúfúnmi Alóńgẹ sọ̀kọ̀ ọdún láyé. Bàbá wa ọba Habib Agbájé Arówó Ọ̀kúnjòyè ti Ilé Ogbó ní ọjọ́ 12 oṣù 12. Ẹ rí i pé ọjọ́ tó lápẹẹrẹ ni ọjọ́ 12 oṣù 12 ọdún 2020 ogún àtogún. Ẹ rí i pé 12 ogún àtogún ẹ rí i pé ó gẹ́ra wọn. Bàbá àdúpẹ́ o. Bàbá ọlọ́mọ yọyọ bàbá tó jẹ́ pé kò sígbà tẹ̀ délé wọn tẹ̀ ní rẹ́rìn jáde. Bàbá àdúpẹ́ o. Máyégún ló ní mà kí yín Máyégún ti Ilé Ogbó. Pírọfẹ́sọ̀ Tọ́lá Àlàmú olóníkì. Agogo méjì ní ń bẹ o. Agogo kan agogo rírí agogo kan àìrí. Agogo rírí ni wọ́n ń lù lẹ́yìn ìlú.
tàbí kí wọ́n lù síwájú lù wọ́n máa pé kogolo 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 tàbí kí wọ́n máa lù nílé awo tàbí nílé ifá nílé tí Ọ̀rúnmìlà bàbá Àgbàmìrèkó. agogo kejì agogo tí a àfojúrí ni èyí ni agogo dẹ tí ń bẹ lájùlé ọ̀run lọ́dún Elédùmarè. wọ́n ní orí tí ọba dádé inú agogo dẹ ní tiwa orí tí ọba joyè inú agogo dẹ náà ni èyí tí ọba lu èjìgbà lẹ̀kẹ̀ tí ṣe mọ́sàájì àbá aṣọ ọba aṣọ inú agogo dẹ náà ní tiwa àtẹ̀jìgbà lẹ̀kẹ̀ àti mọ́sàájì aṣọ ọba tí tanná yanranyanran nínú agogo dẹ ní gbogbo ẹ̀ tí wà. bàbá orí yín ló dádé fún yín látòdì ọ̀run lẹ ti jọba wà ẹ wá délé ayé tán ẹ tún wá dọba lórí oyè lórí àpèrè àwọn bàbá ńlá bàbá yín. kò bàjẹ́ láyé Olúgbọ́n kò bàjẹ́ láyé Àrẹ̀sà kò bàjẹ́ láyé Ọwáràngún Àga kò ní bàjẹ́ nígbà tí èmi náà ni Alhaji Dèjì Àkàndé Ológbòjò ọmọ ìyá aláta lóde Ọ̀yọ́ ẹ̀sàgbé ará ògbójò ẹ̀sàgbé ará òde ògbólúkẹ́ máa súnkẹ́ bí à ń sọ́mà. adúpẹ́ lọ́wọ́ yín o igba ọdún kan ni o a máa rí yín bá o kábíyèsí. àrọ́bàfin lọ́ba ń pa mi ò jẹ́rí òfin ọba mi Habib Agbájé Adétóyè ṣe àrówó ọkùnjoyè. mo ní mo súnmọ́ bá a níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà mo tẹríba níwájú ọba. happy birthday to you mo ṣe kábíyèsí fọ́ba. happy birthday to you kábíyèsí ọba arówó ọ̀kùnjoyè. owó ò ní wọ́n ń lé yín o àlàáfíà ò ní wọ́n ń lé yín gbogbo ohun mèremère tó ń fowó ṣe kò mà ní wọ́n ń lé yín. ṣebí pọfẹsọ Ògúntọ́lá Àlàmú olólùfẹ́ yín àyànfẹ́ yín ló ní ká kọ́ba orúkọ mi ní Olúwarẹ̀mílẹ́kún ọmọọba Àkárìgbò ọmọ òtútù bí ọ̀wọ̀ ọmọ ọwá ọmọ àgbà ńlá tí ń fọ̀ dẹ̀mùdẹ̀mù mo ṣe kábíyèsí. mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà àrọ́bàfin lọ bá pa kábíyèsí ọba Habib Olútilé Ogbó ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí igba ọdún kan pẹ̀lú agbára Ọlọ́run Elédùmarè ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé ìrọ̀rùn àtayé jíjẹ pẹ̀lú gbogbo ilé Ogbó pátápátá ọmọ jọjú Wàsíù ará rẹ̀ ṣàdó ọmọ bàdó ẹlẹ́kọ̀ọ́ pọfẹsọ Ògúntọ́lá Àlàmú Máyégún ti ìlú Ilé Ogbó olóran mi níṣẹ́ igba ọdún kan see you next. kòtòrè ẹ wo kòtò ayé kòtòrè ẹ wo kòtò lọ́rùn kòtò ayé rè o kòtò ìjọba. ọba jílẹ̀ yẹn. àwọn èrè tí o ti kàn. kò sí kankan inú mi kàn dùn ni o inú mi ń dùn ni ìwọ ọmọ kankan wo ìgboro ti dàrú ìlú gan wẹ̀ ń bọ́bù orí ní bẹ́ẹ̀dẹ̀ ọba Habib Adétóyè ṣe wo inú mi kàn dùn ni o bàbá mi Ògúntọ́lá ló ní pé kí n máa kí wọn bàbá mi Máyégún of Ilé Ogbó àwọn ló ní pé kí n bá wọn kí Olú of Ilé Ogbó alùpàdé sí mi bàbá òdòdó ní sọ́wọ́ kó má lè lọ́jà kókó wà láàárọ̀ tá lé. ẹ wò ó ọkùnrin kọ́kọ́ láti pé sọ̀rọ̀ sí bàbá rẹ̀. o mọ̀ pé ibi tí mo ń lọ yẹn ní Ilé Ogbó tí mo ń lọ mi ìfẹ́ gun mọ́tò mi ìfẹ́ gọ̀kadà mi ìfẹ́ gun kẹ̀kẹ́ mo fẹ́ fò mí. orí tí mo kàn àwọn ẹyẹ tó máa gbé mi bò. tó o bá ń jábọ́ kábíyèsí ó sọ fún wọn jọ ọmọ. gbàgbé ọba yóò ṣeré ẹ̀ báyẹn ọba tó ń sọmọdé lóore tó ń ṣàgbà lóore tó ń ṣọkùnrin lóore tó ń ṣòbìnrin lóore. bàbá àgbàlagbà bàbá mi gbàdúrà fún yín ìfẹ́ ọdún kan òdòdó ní sọ́wọ́ kọ́. tí wọ́n fẹ́ràn wọ́n pọ̀ ó bọ̀rọ̀ jẹ́ wọ́n rò mọ̀lá wọ́n gúnyán wọ́n ṣe ráìsì wọ́n pẹran wọ́n pa màálù wọ́n pògúnfe wọ́n pa jáfe wọ́n pa wèrèfe wọ́n pa àwọn pàṣẹwò fún orí ẹ̀. kò sí àwọn tó wá níbẹ̀ tó ní. bàbá mi ẹ wo mo gbàdúrà fún yín igba ọdún kan ni òjòjò níṣòwò kó má lè nájà kókó má ìlànà tá ń lé ẹ wò ẹ máa ṣe 80 ẹ máa ṣe 90 ẹ máa ṣe 120 ẹ máa ṣe 200 ẹ máa ṣe 300 ẹ máa ṣe 400 ẹ máa ṣe 500 ẹ máa ṣe 1000 bàbá mo gbàdúrà fún yín kábíyèsí ọjọ́ ìwọ mú abájílẹ̀ là ń kí yín sà igba ọdún kan ni o ẹ̀mí yín á gùn adé apẹ́ lórí ìrùkẹ̀ yẹn apẹ́ lọ́wọ́ bàtà apẹ́ lẹ́sẹ̀ àṣẹ kábíyèsí bàbá. orúkọ tèmi ni Waheed Ajílẹ̀yẹ. happy birthday to you kábíyèsí orúkọ tèmi ni Ridwan ọmọ Ajílẹ̀yẹ mo kì í bàbá òkàrà olè ìgbọ́dún ọdún kan ni o òdòdó níṣòwò kó má lè lọ́jà kó bá làrùn tán ni happy birthday to you. orúkọ tèmi ni Princess Olúwarẹ̀mílẹ́kún
happy birthday to you lẹ́ẹ̀kan sí i. Happy birthday to you.